Hello, my dear. How are you? Ẹ má bínú, sorry. Sorry, uncle, ẹ má bínú ẹ jọ̀ọ́. Mo fẹ́ wọ mọ́tò ní wá mi sún mẹ́yìn. Ṣé mo wé? Èmi ni mo ní mọ́tò yìí. Má sọ fún mi, ṣé mo wé? Èmi ni mo ní mọ́tò ẹ̀kọ́ wá mi sún mẹ́yìn ni. Ṣé mo wé? Ẹ wò mò ń kánjú bros. Ó dà ẹ jẹ́ kí n wọlé kí n fún ní nǹkan kan. Mo fẹ́ mú pen. Ṣé mo wé? Tí n bá kọ eléyìí, tí mo tún kọ eléyìí, kí lélẹ̀? Ẹ fa igi sílẹ̀ ni I don't understand. Igi méjì tí mo fà sílẹ̀. Kí ni? 11. Ó kàwé ó kàwé lẹ́wọ́ ó kàwé ó kàwé. Ra ìyẹn dẹ̀. Ó kàwé. 11. Tí èèyàn bá kọ òdo méjì báyìí, tí mo tún kọ eléyìí, òdo gbòdò rù, tí mo tún wá kọ eléyìí báyìí, tí mo tún fi eléyìí kún, kí ló jẹ́? 88 ẹ kò kú. 88. Ẹ kú. Decision. Pass with decision. Báyìí ti lọ. Bros, uncle. Tún wájọ. Listen to me. Mọ́tò mi ni. Listen. Tí n bá tún kọ ilé báyìí, mo kọ́kọ́ fa àtòkè, mo wá wọ̀ sílẹ̀ ẹ̀gbẹ́ báyìí, mo tún wá fa ilé, mo tún wọ̀ sílẹ̀ ẹ̀gbẹ́. Kí ló fún mi? Ẹ ṣe. 77, 11, 88. Ẹ jẹ́ kí n wọlé ẹjọ́ mò ń kánjú ni. Má fún yẹn kankan tá o, má yẹ káwọn ọ̀rẹ́ ẹ gbọ́ sí o. Mi ní change máa fún yẹn máa lọ. 3 direct. 3 direct. Ẹ tọrọ ọkọ lọ́wọ́ ẹ̀ níjà rẹ̀. Kí tún nìyẹn sí? Sáré fẹ́ rọrùn kankan láàárọ̀ yìí. Wọ́n rí pé owó tó wà lọ́wọ́ mi kò lè ká. Wọ́n rò pé mo ti láyé rí ìṣòwò yẹn o. Meanwhile, olówó kan tí mo fẹ́ gbà lọ́fíìsì wàá tó Monday kí n tó lè rí ẹ gbà. Àdé one weekend. Wọ́n ní kí n fi lọ ẹ̀ pé aya rẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ ní ẹ̀ o lè rí 20k yẹn yá mi. Ìgbà wọlé a fẹ́ dáwọ́ náà padà o. Ìfẹ́ mi, àárírú ẹ̀rí by Monday. Máa fi lè ṣe gbogbo ètò tí ń gbà lọ́wọ́ mi ní kélékélé tó ń fún mi o. Eléyìí máa gbà padà lọ́wọ́ ẹ̀ ni. Jọ́ ò ló fẹ́ fún mi, déètì wo ni Monday yẹn jẹ́? Ọ̀dà, nísòro, jáṣẹ báyìí. Ká fi tolerance sí by Tuesday wà lóye ìgbà wàdà. Déètì wo ni Tuesday jẹ́? Ẹni 7, títí beyond the 10 kan yẹn. Máa fún ẹ di 12. Ṣábà dáwọ́ mi padà. Mi ò fi owó tèmi ṣọ̀rọ̀ kọ́ o. Owó àjọ náà lówó yẹ ẹ. Gbogbo kékeré tẹ́ ń gbà tẹ́ ẹ dá padà. Inú láàyè tẹ́ fẹ́ gbà ẹ dá padà o. Tó bá tún wá work bí mo ṣe fẹ́ kó work. Máa fún ẹ times 2. Ṣáà délé padà nù. Tó bá dé tí wọ́n ṣe dá padà. Tí mo fẹ́ lọ ṣe wọn lẹ́yìn o. Tí ò bá lọ gbá ńkọ́. Ṣọ́rọ̀ mi.